Ikú ojúmọ́ èèyàn olólùfẹ́ mi, àdẹ̀kù aráfẹ́rakù ti sáúkú. Ìgbà mọ́gbọ́ lánà kàrin sáúkú kàrin dákú. Ó yà mí lẹ́nu. Mọ́kànrin á gbọ́ pẹrẹpẹrẹ rẹ̀ bẹ́ẹ̀ àyàn ọ̀yẹ̀tẹ̀ padà kú. Ọ̀nìrè lọ ilẹ̀ jẹ̀yàn. Ikú tìkarẹ̀ ọmọ olóró. Whether you are old or young, whether you achieve your dream or not, whether you are rich or poor, ẹsẹ̀ mẹ́fà náà lájọ máa lò. Our grave will be equal. Kò sẹ́ni tí ò ní kú. Kò sẹ́ni tí oko bàbá rẹ̀ ò ní dìgbòrò. Ikú tó ń pa ohun tó ń pa gbá, tó ń pa rẹ̀, tó ń pa ẹ̀pẹ́ ẹ̀. Á pa onímọ̀ fún mọ̀, á pa olóye fóye. Ikú ó lágbára gan. Ní gbogbo màláíkà tọ́lọ́run ránṣẹ́, ikú yẹn ló lágbára jù. Because kò sẹ́ni tí ò lè mú. Kò sí bó ṣe lágbára tó pé tí ò ní mú ẹ. Sáúkú. Ẹ̀sọ́ ni mo ń kọ fún ikú rẹ o. Mi ìwádìí rẹ o, ṣùgbọ́n mo ṣàmì pé ní ògbà kò jí lànà, wọ jẹun, wo mumi, àbí bẹ́ẹ̀ kọ́, you drink. That is to say you drink, wọ jẹun, wo mumi. Lẹ́ẹ̀kejì, kọ́ ti kó gbéra kọ́ ṣáná sọ́kọ̀ ni. Zero speedometer léyà, kọ́ tó wọ wọ́n ni. You speed nìyẹn. You speed. Kọ́ tó wọ wọ́n, ẹ̀jẹ̀ ẹ̀dán kẹ́ o 200, kẹ́tí speed. One was speed. You drink and drive, and you speed. Òní jẹ́ ọ inú kọ̀rọ̀gọ̀dọ̀ kọ́ ọ ni. Ṣé dọ́jí ọ̀nà pé àbí bíríjì ó fò, mọ́tò wọn bíríjì ó wó, yẹ bàjì rẹ̀ yọ, kété rẹ̀ yọ. Sáúkú, you rest in peace o. You must rest in peace. Nítorí pé aṣọ pupa ìbò kú ọ̀sà. You will rest in peace. Níkẹyìn pé ó dùn mí. Ó ṣe jẹ́ pé gbogbo èèyàn rà mú bá ti láìkì ní máa ń kú, kì í bá ti nífẹ̀ẹ́ sí ní máa ń kú. Mo nífẹ̀ẹ́ Michael Jackson, ó lọ. Mo nífẹ̀ẹ́ Diogo Costa, ó lọ. Mo nífẹ̀ẹ́ Mohbad, ó lọ. Mo dẹ̀ nífẹ̀ẹ́ Sanku bẹ́ẹ̀ for goodness sake. Bẹ́ẹ̀ náà ni ti dà green. Ilẹ̀ máa ń jẹ̀yàn báyìí o. Èèyàn olólùfẹ́ mi ṣé kí n má nífẹ̀ẹ́ yín mọ́ ni? Because ó dà pé àwọn tí n bá ti nífẹ̀ẹ́ sí nìkan ló ń kú. Why? Sáúkú. Ó dùn mí o. Ilẹ̀ ń jẹ̀yàn. Orí mo ṣe dé ṣe fìlà mi bẹ́. Mo ṣe kọ́ba mọ̀ pé mẹ̀ dárò rẹ. Aṣọ dúdú ni, fìlà dúdú ni, kété rẹ̀ dúdú, èmi gan fúnra mi mo dé dúdú. Kọ́ba mọ̀ pé mẹ̀ dárò rẹ ni o. Sáúkú. We love you, but God love you more. Kò sí nǹkan tá a lè ṣe. A lé oògùn ikú sílẹ̀. Àbá kan ká lé oògùn ikú. Àbá ti mú dà, àbá ti mú pa kú. Sáúkú. Ó dùn mí o, ṣùgbọ́n èsùn kà yóò ṣe. Bá mi kéye mi, bá mi kábà mi. Àti ìyàrá kò ti kú ṣáájú mi. Ọ̀run máa bínú, gbogbo ara là ń bọ̀, ṣùgbọ́n ọjọ́ á jìnnà sí rara. Ìyẹn Afẹ́nifẹ́re mi. Ìyẹn kú kíá o. Ìyẹn kú kó àpàlàdọ̀. Ìyẹn mọ́jọ́ lọ́jọ́ lọ o. Bọ́ bàtà ọ̀fọ̀ sílé ní o. Káríjọ yá sunkún rárá o. Náà ni mo yẹ kí mi kí n. Ìyàrá náà kọ́ bà nímọ̀ èyí ọmọ ológo nìní. Ògódó ẹ̀mí pín ajẹ́ tí a o. Qdot ti máa ń kọ̀. A ní ògódó ẹ̀mí pín Ọlọ́run máa jẹ́ o. Kò easy. Tí èèyàn ò bá lógo náà, a tún máa sọ pé kò ń ṣà lógo. Kò easy kí èèyàn ò lè máa gbàdúrà kó má lógo. Easy àjọ alógo ni. Ṣùgbọ́n ògódó ẹ̀mí pín Ọlọ́run ajẹjẹ́ tí a ta Afẹ́nifẹ́re mi o. Ire o.